Johanu orí Kerinla láti ẹsẹ̀ kínní títí dé ẹsẹ̀ kọkànlélọ́gbọ̀n. Ẹ má ṣe jẹ́ kí ọkàn yín dàrú, ẹ gba Ọlọ́run gbọ́, ẹ gbà mí gbọ́ pẹ̀lú. Nínú ilé bàbá mi ọ̀pọ̀lọpọ̀ ibùgbé ni ó wà. Ìbá má ṣe bẹ́ẹ̀, èmi ìbá ti sọ fún yín, nítorí èmi ń lọ ìpèsè àyè sílẹ̀ fún yín. Bí mo bá sì lọ ìpèsè àyè sílẹ̀ fún yín, èmi ò tún padà wá, èmi ò sì mú yín lọ sọ́dọ̀ èmi tìkára mi, pé níbi tí èmi ń gbé wà kí ẹ̀yin lè wà níbẹ̀ pẹ̀lú. Ẹ̀yin sì mọ ibi tí èmi gbé ń lọ, ẹ sì mọ ọ̀nà náà. Tómásì wí fún un pé, Olúwa, a kò mọ ibi tí o gbé ń lọ, a ó bá ti ṣe mọ ọ̀nà náà. Jésù wí fún un pé, èmi lé ọ̀nà àti òtítọ́ àti ìyè. Kò sí ẹnikẹ́ni tí ó lè wá sọ́dọ̀ bàbá bí kò ṣe nípasẹ̀ mi. Ìbá ṣe pé ẹ̀yin ti mọ̀ mí, ẹ̀yin ìbá ti mọ bàbá mi pẹ̀lú. Láti ìsinsìnyí lọ, ẹ̀yin mọ̀ ọ́n, ẹ sì ti rí i. Fílípì wí fún un pé, Olúwa, fi bàbá náà hàn wá, ó sì tó fún wa. Jésù wí fún un pé, bí àkókò tí mo bá yín gbé ti pẹ́ tó yìí, ìwọ kò sì tí ì mọ̀ mí síbẹ̀, Fílípì. Ẹni tí ó bá ti rí mi, ó ti rí bàbá. Ìwọ hà ti ṣe wípé, fi bàbá náà hàn wá. Ìwọ kò hà gbàgbọ́ pé èmi wà nínú bàbá àti pé bàbá wà nínú mi. Ọ̀rọ̀ tí èmi ń sọ fún yín, èmi kò dáa sọ, ṣùgbọ́n bàbá tí ń gbé inú mi, òun ní í ṣe iṣẹ́ rẹ̀. Ẹ gbà mí gbọ́ pé èmi wà nínú bàbá, bàbá sì wà nínú mi. Bí kò ṣe bẹ́ẹ̀, ẹ gbà mí gbọ́ nítorí àwọn iṣẹ́ náà pàápàá. Lóòótọ́ ni mo wí fún yín, ẹni tí ó bá gbà mí gbọ́, iṣẹ́ tí èmi ń ṣe lé òun náà yóò ṣe pẹ̀lú. Iṣẹ́ tí ó tóbi jù wọ̀nyí lọ ni yóò sì ṣe, nítorí tí èmi ń lọ sọ́dọ̀ bàbá. Ohunkóhun tí ẹ̀yin bá sì béèrè lé orúkọ mi, òun náà lé èmi ó ṣe, kí a lè yìn bàbá lógo nínú ọmọ. Bí ẹ̀yin bá béèrè ohunkóhun lé orúkọ mi, èmi ó ṣe é. Bí ẹ̀yin bá fẹ́ràn mi, ẹ ó pa òfin mi mọ́. Èmi ó sì béèrè lọ́wọ́ bàbá, òun ó sì fún yín ní olùtùnú mìíràn, kí ó lè máa bá yín gbé títí láéláé. Àní ẹ̀mí òtítọ́ ni, ẹni tí aráyé kò lè gbà nítorí tí kò rí i, bẹ́ẹ̀ ni kò sì mọ̀ ọ́, ṣùgbọ́n ẹ̀yin mọ̀ ọ́, nítorí tí ó ń bá yín gbé yóò sì wà nínú yín. Èmi kì yóò fi yín sílẹ̀ lé aláìní bàbá, èmi ó tọ̀ yín wá. Nígbà díẹ̀ sí i, ayé kì yóò sì rí mi mọ́, ṣùgbọ́n ẹ̀yin yóò rí mi, nítorí tí èmi wà láyé, ẹ̀yin ó wà láyé pẹ̀lú. Ní ọjọ́ náà ni ẹ̀yin ó mọ̀ pé èmi wà nínú bàbá mi, àti ẹ̀yin nínú mi, àti èmi nínú yín. Ẹni tí ó bá ní òfin mi, tí ó bá sì ń pa wọ́n mọ́, òun ni ẹni tí ó fẹ́ràn mi. Ẹni tí ó bá sì fẹ́ràn mi, ó fẹ́ràn rẹ̀ láti ọ̀dọ̀ bàbá mi wá. Èmi ó sì fẹ́ràn rẹ̀, èmi ó sì fi ara mi hàn fún un. Júdásì sì wí fún un pé, kì í ṣe Ìskáríọ́tù, Olúwa, èéha ti ṣe tí ìwọ ó fi ara rẹ hàn fún àwa tí kì yóò sì ṣe fún aráyé? Jésù dáhùn ó sì wí fún un pé, bí ẹnìkan bá fẹ́ràn mi, yóò pa ọ̀rọ̀ mi mọ́. Bàbá mi yóò sì fẹ́ràn rẹ̀, àwa ó sì tọ̀ ọ́ wá, a ó sì ṣe ibùgbé wa pẹ̀lú rẹ̀. Ẹni tí kò fẹ́ràn mi ni kò pa ọ̀rọ̀ mi mọ́. Ọ̀rọ̀ tí ẹ̀yin gbọ́ kì í sì ṣe ti èmi, ṣùgbọ́n ti bàbá tí ó rán mi. Nǹkan wọ̀nyí lé èmi ti sọ fún yín nígbà tí mo bá yín gbé. Ṣùgbọ́n olùtùnú náà, ẹ̀mí mímọ́, ẹni tí bàbá yóò rán lé orúkọ mi, òun ni yóò kọ́ yín lé ohun gbogbo, yóò sì rán yín létí ohun gbogbo tí mo ti sọ fún yín. Àlàáfíà ni mo fi sílẹ̀ fún yín, àlàáfíà mi ni mo fi fún yín. Kì í ṣe gẹ́gẹ́ bí ayé ti fi fún ni lé èmi fi fún yín. Ẹ má ṣe jẹ́ kí ọkàn yín dàrú, ẹ má sì jẹ́ kí ó wárìrì. Ẹ̀yin sá ti gbọ́ bí mo ti wí fún yín pé èmi ń lọ, èmi ó sì tọ̀ yín wá. Ìbá ṣe pé ẹ̀yin fẹ́ràn mi, ẹ̀yin ìbá yọ̀ nítorí èmi ń lọ sọ́dọ̀ bàbá, nítorí bàbá mi tóbi jù mí lọ. Èmi sì ti sọ fún yín nísinsìnyí kí ó tó ṣẹ̀, pé nígbà tí ó bá ṣẹ̀ kí ẹ lè gbàgbọ́. Èmi kì yóò bá yín sọ̀rọ̀ púpọ̀, nítorí aládé ayé yìí wá kò sì ní nǹkan kan lọ́dọ̀ mi. Ṣùgbọ́n nítorí kí ayé lè mọ̀ pé èmi fẹ́ràn bàbá, gẹ́gẹ́ bí bàbá sì ti fẹ́ fi àṣẹ fún mi, bẹ́ẹ̀ ni èmi ń ṣe. Ẹ dìde, ẹ jẹ́ kí a lọ kúrò níhìn-ín yìí.